àwòjà ẹjọ́ sì ti jáwọ́ rárá mi. mi ìmọ̀jọ orí burúkú tí wọ́n ń jà ẹni tí ò mọwọ́ tí ò mọ ẹsẹ̀ ó ní ọmọ fara panú ẹ̀ ṣé bò ní í sìn. kí ni nǹkan tó fẹ́ kí n bẹ̀rẹ̀ ra wọ. iṣu àtàkà náà ti dà. mo ti fojú ara mi rí mọ́tò yẹn tẹ́ bá rí brown ó dàbí brown ni ò ní. sáà pé mo wo plate number yẹn màá ní pé wọ́n ṣẹ̀ lọ ra mọ́tò ni. ṣé nǹkan tí mo sọ. ẹ wò wọ́n dọ́gbọ́n sí lóòótọ́. ṣé nǹkan tó sọ ni. Emma, please don't harm my kids, please. We'll be there, please, please. Just give us a hello. Are you still there? Ejo, Atimpo. No compromise. eléyìí yóò kọ́ àmì ẹ̀ta mọ́lọ. ìṣẹ̀lẹ̀ kò ní. èèyàn mẹ́rin. ọ̀kadà kan. fẹ́yàn mẹ́jọ. máa bẹ sí Hello? Ó dàbí ẹjọ́. 2.5. Èdè bá wa gé wálé díẹ̀.